All you need is Diamond 88.7 FM. You don't need no other body. Thought I told ya. You don't need no other body. You're listening to Diamond 88.7 FM, shining supreme. Shine bright like a diamond. Diamond 88.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. Looking for a reliable, up-to-date source of credible news at all times? From the news desk of Diamond 88.7 FM Ilorin, this is News on the Hour. In the headlines, Buhari asks foreign envoys not to interfere in 2023 elections. Former Vice President Atiku Abubakar returns to Nigeria. On the foreign scene, Ethiopia says regional forces withdrawn from Tigray. In business news, Nigerian customs services in Apapa generate 1 trillion naira in 2022. And in the world of sports, FIFA President Infantino arrives in Algeria for CHAN 2023 opener. A very good afternoon to you and thank you for joining us on the News on the Hour, reaching you from Diamond 88.7 FM Ilorin. I am Bisola Oduwole Suleiman. You can listen to us via our website www.diamondfm.net or watch us live on Facebook at Diamond 87 FM and YouTube Diamond FM Ilorin. We'll bring you details of the news after the break. To stay with us. Monkeypox is an illness caused by the monkeypox virus, and it has been detected in Nigeria. It can be spread from person to person through direct contact with body fluids of infected persons or animals. Symptoms of monkeypox includes rash, fever, low energy, muscle ache, and so on. To protect yourself from contracting the virus, ensure that food containing animal meat or parts are properly cooked before eating. Clean and disinfect your environment regularly. Limit close contact with infected people. Your good health is important to us. This message is from Diamond 88.7 FM Ilorin. Welcome back. Now the news in detail. Ahead of the 2023 general elections, President Muhammadu Buhari has renewed calls to foreign government representatives not to meddle in Nigeria's internal affairs. The president made this known when he received letters of credence from ambassadors of Switzerland, Sweden, the Republic of Ireland, the Kingdom of Thailand, Republic of Senegal, and the Republic of South Sudan at the State House. President Buhari further stated that Nigeria is working closely with the Economic Community of West African States, ECOWAS, to deal with insecurity in the region and also implement strategies to contain the spate of unconstitutional changes in government in the sub-region. Nigeria's former vice president and the presidential candidate of the People's Democratic Party, PDP, in this year's presidential election, Atiku Abubakar, has returned to Nigeria from the United Kingdom. Former presidential aide Rino Omokri shared a video of Atiku's arrival on his Twitter page. During the trip, Atiku met with the UK's Minister for Development and Africa in the Foreign, Commonwealth and Development Office, Andrew Mitchell, among other key senior UK government officials, where the PDP's presidential candidate solicited their support in helping Nigeria recover every facet of its life. On Wednesday, he also held a closed-door meeting with the Archbishop of Canterbury, Most Reverend Justin Welby, in the United Kingdom.
And as part of efforts towards putting an end to open defecation, the Ministry of Sports and Youth Development says it will ensure Nigerians practice the Clean Nigeria Use the Toilet policy. The minister, Mr. Sunday Dare, disclosed this in Abuja when the Minister of Water Resources, Engineer Suleiman Adamu, paid him a courtesy visit. According to him, Nigeria is ranked second among the nations in the world with the highest number of people practicing open defecation, estimated at over 48 million. Dare also said that the abysmal ranking prompted Buhari to describe the statistics on open defecation and access to pipe-borne water services and sanitation as disturbing. Still in the news, the Supreme Court of Nigeria today in Abuja dismissed the bid by members of the family of the late General Sani Abacha to stop moves by the federal government to reopen the criminal forfeiture proceedings against the ex-head of state. The federal government's move to reopen the fraud probe targeted at some family members over the alleged complicity in looting the nation's treasury during Abacha's administration. Justice Emmanuel Agim of the Supreme Court dismissed the suits brought before the Apex Court for lacking merit and substance. The Supreme Court upheld the judgment of both the Federal High Court and the Court of Appeal, which had earlier endorsed the power of the federal government to reopen criminal forfeiture proceedings against the family. 5 United Nations agencies have called for urgent action to protect the vulnerable children in Nigeria and 14 other countries worst hit by the food and nutrition crisis. A press statement issued by the World Health Organization noted that conflict, climate shocks, ongoing impacts of COVID-19, and rising cost of living are leaving an increasing number of children acutely malnourished, while key health, nutrition, and other life-saving services are becoming less accessible. The UN agencies call for decisive and timely action to prevent the crisis from becoming a tragedy for the world's most vulnerable children. And that's it on the local scene. The news on the hour is reaching you from Diamond 88.7 FM, Ilorin. We'll take a short break now. When we return, we bring you foreign and sports news. To stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. If you're just tuned in and joining us, you're still listening to the news on the hour, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. On the foreign scene, Ethiopia's defense forces say members of the Amhara Special Forces, allies with the federal government during the 2-year civil war against fighters from Tigray, have started withdrawing from the Tigrayan city of Shire and its environments. This comes as Tigrayan forces earlier in the week began handing over their weapons in line with a peace agreement signed in November in Pretoria to end the brutal war. Tigrayan forces have been demanding the withdrawal of forces from Amhara and neighboring Eritrea from the region. A send-off ceremony was held for the Amhara forces, attended by the Army's Deputy Chief of Staff, General Abibao Tades. However, there is still no indication if Eritrean troops will follow. And that's it on the foreign scene. In business news, the Apapa Area Command of the Nigeria Customs Service has said that between January to December 2022, the command collected revenue worth 1 trillion naira. Addressing journalists at the command in Apapa, Lagos, the Customs Area Controller, Malanta Yusuf, said that the figure was 16% higher when compared to 870 billion naira collected by the command in 2021. Yusuf, who said that in 2022, the command recorded a total of $68.5 million fee on board export consignment, also announced that 28.2 billion naira commodities were exported through the command within the period under review.
In the world of sports, the president of the globe's ruling football body, Federation of International Football Association, FIFA, Gianni Infantino, has arrived in Algeria ahead of the opener of the 2023 African Nations Football Championship, CHAN, between host Algeria and Libya at the Nelson Mandela Stadium in Algiers this evening. The competition is Africa's second nation's flagship tournament, reserved solely for players plying their trade in their domestic championships. FIFA Supremo Gianni Infantino expressed delight after arriving in the North African nation. The 2023 CHAN in Algeria will be the first event that will see 18 teams competing for continental recognition after the number of participants was increased from 16 to 18. And that's it in the world of sports. With that, we've come to the end of the news on the hour for today. But before we go, here is a recap of the major highlights. Buhari asks foreign envoys not to interfere in 2023 elections. Former Vice President Atiku Abubakar returns to Nigeria. On the foreign scene, Ethiopia says regional forces withdrawn from Tigray. In business news, Nigeria Customs Services in Apapa generate 1 trillion naira in 2022. And in sports, FIFA President Infantino arrives in Algeria for CHAN 2023 opener. Did you know rabbits and parrots can see what is behind them without turning their heads? Now you know. Diamond FM says, smile often, surround yourself with happy people and those with positive mindset. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 091 606 27526. The news on the hour was edited by Abiodun Akinwumi. My name is Bisola Oduwole Suleiman. Thank you for listening to your shining Supreme station. Have a beautiful Friday afternoon. For up-to-date news reported across the globe, be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your shining Supreme station. From news to sports, current affairs to entertainment, beautiful music, amazing programs, we got you all covered at Diamond 88.7 FM. Diamond 88.7 FM. ẹni tó mọlẹ̀ nàìjíríà dénúdénú gbáwọn èèyàn bẹ̀yẹ dáadáa mọ ọ̀nà àti gbé ilẹ̀ nàìjíríà padà sójúnà ìdàgbàsókè àti ìlọsíwájú tágbára àtọgbọ́n orí rẹ̀ ti gbé onírúurú iléeṣẹ́ gòkè débi gbígbòòrò wọn táwọn èèyàn ti gbé yẹ̀wò bá a bẹ́ẹ̀ nígbàgbọ́ nínú ẹni Àtíkù Abubakar kò nílò à ń júwe ọ̀nà tí yóò gbà fún láti tẹ̀lé nàìjíríà síwájú nínú ìpèníjà gbogbo débi gíga ilẹ̀ yìí ó ní èròǹgbà tó kún fọ́fọ́ àti ìlànà àátọ̀ múṣẹ nítorí pé olùpèsè iṣẹ́ tó tún jẹ́ olókoòwò tó lámìlaka ni Àtíkù Abubakar mọ ilẹ̀ nàìjíríà ó mọ àwọn èèyàn bẹ̀ ó sì mọṣẹ́ tí ó ṣe Àtíkù Abubakar ni jọ̀ọ́ PDP. Àtíkù kó wa Organizing for Action ló ń lọ́gùn ẹ̀ tán bẹ́ẹ̀. lọ́dún tá a wá yìí o a máa ṣoríire ilé iṣẹ́ wa lálùbáríkà tí pọ́ǹpì onílẹ̀ ìfọkànbalẹ̀ làwọn èèyàn ti ń ralẹ̀ torí pé ọ̀rẹ́ ará ìlú ni wá o. òdodo ọ̀rọ̀ ní Ìlọrin plan oníléeṣẹ́ tí pọ́ǹpì concept gbé kalẹ̀ báyìí o. fáǹfààní ẹ̀yin òṣìṣẹ́ ìjọba àtàwọn olókoòwò kéékèèké ilẹ̀ wa tó wà lóko olówó 70,000 naira lẹ́ẹ̀kọ̀ọ̀kan san fún ilẹ̀ plọ̀tì kan ẹ wá máa san 20,000 naira lóṣooṣù fún ogún oṣù 20 months àpapọ̀ rẹ̀ àwa jẹ́ 470,000 naira péré. ṣẹ́yìn náà rí pé rọrùn ló bá dé. ilẹ̀ wa tó wà lókè òyìn ní 480,000 naira. tẹ́ ẹ bá ti ń ra plọ̀tì kan bẹ́ẹ̀ lẹ́wọ̀n máa gba símẹ́ǹtì àpò 10 lọ́fẹ̀ẹ́. Land Bank tó wà ní Elémèrè. ilẹ̀ tá a rẹ̀ rà pamọ́ fúnra wa tàbọ̀ mọ́ tá a bí torí ọjọ́ iwájú sí ta o. 199,000 naira péré ni. àǹfààní yìí ti bẹ̀rẹ̀ báyìí. ó di February 28 ọdún ìkó tó parí. ẹ tètè máa bọ̀ lọ́fíìsì tí pọ́ǹpì concept tó wà ní suite 8 legislative quarters along Yidi Road Ìlọrin telephone 08052888552. T-Pompey Concept, developer that cares. Diamond FM Ìlọrin àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀ orin àtàwọn amúlùdùn Yorùbá tí ò láfijọ́ ṣe ti aráyé. láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ̀ka
káàsán àsìkò Jímọ̀ olóyin tòní wọ̀nyí làwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ti ké sí àwọn aṣojú ilẹ̀ òkèrè láti má ṣe tójú bọ ọ̀rọ̀ ètò ìdìbò tọdún 2023 yìí. Igbákejì ààrẹ ilẹ̀ wa tẹ́lẹ̀ rí Atiku Abubakar gúnlẹ̀ padà sórílẹ̀-èdè wa Nàìjíríà. Nílẹ̀ òkèrè orílẹ̀-èdè Ethiopia ti ní àwọn ikọ̀ ọmọ ogun ẹlẹ́kùnjẹkùn ti di gbádàgbọ́n wọn kúrò nílẹ̀ Tigray. Lágbọn ìròyìn okòwò àjọ aṣọ́bodè ilẹ̀ wa lágbègbè Àpápá ti rí owó àpawọlé tó tó tírílíọ̀nù kan náírà lọ́dún 2022. Lágbọn eré ìdárayá ààrẹ àjọ FIFA Gianni Infantino ti gúnlẹ̀ sórílẹ̀-èdè Algeria níbi ayẹyẹ ìṣíde ìdíje tàwọn agbábọ́ọ̀lù lábẹ́lé ní ilẹ̀ adúláwọ̀. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lámúdé láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Olarenwaju Oyewole ni oníròyìn yín. Ẹ̀sùn tún lè rí wa wò lórí àtẹ ayélujára wa www.diamondfm.net. Bákan náà lẹ́tún lè wò wá kétékété lójú òpó Facebook wa at Diamond 887 FM, lórí YouTube bákan náà Diamond FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Àwẹ̀ eléyìí ò mú kí ni gbogbo eléyìí tó tún pọ̀pọ̀ báyìí náà. Àlàyé mi ó yẹ kó o mọ̀ wípé ojú lásán ò ṣe wà kàn lójú pópó tó bá ṣá nǹkan sára. Àwẹ̀ àwọn tó ń retí rẹ nílé òsùn wọn ò wò bẹ́ẹ̀ ìwọ ń sàsùn péye omi àbàwọ̀ ràkọ̀ràkọ̀ òdọ́fun tìrín dalẹ̀ rú tí mojú ẹni ràn kókókó ló fi ń ṣàlejò okùn ó dénú tán ló bá ń da gbogbo inú àtọpọlọ rú gùdùgùdù a kì í mutí rìn lójú pópó nítorí àìṣedéédé ọpọlọ a máa pín ọkàn yẹlẹyẹlẹ ọkàn tí ò ṣù sójú kan kì í wakọ̀ gẹ́rẹ́gẹ́ lójú pópó má wakọ̀ bó o bá mutí bó o sì mutí ṣọ́ra láti má ṣe wakọ̀ rotí ẹ̀mí aya ọmọ àtàwọn ará ilé rẹ̀ àlọ́bọ̀ lélẹ́dùà yóò máa ṣe ìrìn àjò wa o jẹ́ kí lílọ àti bíbọ̀ láyọ̀ rẹ̀ ó jẹ ọ́ lógún. Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti iléeṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Nígbàradì fún ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún yìí ààrẹ Muhammadu Buhari tún ti tẹpẹlẹ mọ́ àwọn ìpè tó ti ṣáájú pè pé kí àwọn aṣojú orílẹ̀-èdè láti ilẹ̀ òkèèrè yàgò fún títójúbọ ọ̀rọ̀ tó kan orílẹ̀-èdè yìí lábẹ́lé. Ààrẹ sì payá ọ̀rọ̀ ọ̀hún lásìkò tó ń tẹ́wọ́ gba àwọn ìwé kan látọ̀dọ̀ àwọn aṣojú ilẹ̀ Switzerland, Sweden, Republic of Ireland, aṣojú ìjọba ilẹ̀ Thailand, ilẹ̀ olómìnira Senegal tí mọ́ Republic of South Sudan nílé ìjọba. Ààrẹ tún jẹ́ kó di mímọ̀ pé ilẹ̀ wa Nàìjíríà ló ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àjọ ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè tó wà lẹ́kùn ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ láti gbógun ti ọ̀rọ̀ ètò ààbò torí wúgẹ́wúgẹ́ lẹ́kùn ọ̀hún tí mọ́ ṣíṣàmúlò àwọn ìlànà àmútẹ̀lé lójúnà àti wá ojútùú sáwọn ìwà ìdìtẹ̀gbàjọba léyìí tó ń fìgbà gbogbo wáyé. Ẹ̀wẹ̀ igbákejì ààrẹ ilẹ̀ wa tẹ́lẹ̀ rí títún ṣe olùwápò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP Alhaji Atiku Abubakar ti darí padà dé sílẹ̀ wa Nàìjíríà láti ìrìn àjò tó lọ sórílẹ̀-èdè United Kingdom. Àmúgbálẹ́gbẹ̀ẹ́ tẹ́lẹ̀ rí sí ààrẹ lórílẹ̀-èdè yìí Reno Omokri nínú fọ́nrán fídíò kan èyí tí ó gbé sórí ìtàkùn abẹ́yẹfò Twitter rẹ̀ ṣàfihàn rẹ̀ pé Atiku gúnlẹ̀ sórílẹ̀-èdè yìí. Lásìkò ìrìn àjò ọ̀hún Atiku ló láǹfààní láti jókòó ìpàdé pẹ̀lú mínísítà fọ́rọ̀ ìdàgbàsókè ohun ilẹ̀ adúláwọ̀ nílẹ̀ ọba United Kingdom Andrew Mitchell àtàwọn ìkàn nínú ìgbìmọ̀ aláṣẹ ilẹ̀ UK níbi tó ti ń bẹ̀rẹ̀ fún àtìlẹ́yìn orílẹ̀-èdè ọ̀hún lójúnà àti ṣèrànwọ́ fún ilẹ̀ wa Nàìjíríà láwọn ààyè tó ṣe kókó kan. Bákan náà la tún gbọ́ pé Atiku ọ̀hún tún ṣèpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe pẹ̀lú bíṣọ̀bù àgbà fún ìjọ Anglican ẹni ọ̀wọ̀ Justin Welby lórílẹ̀‐èdè United Kingdom ọ̀hún. Látàrí ìgbìyànjú láti fòpin sí ìwà ṣíṣe ìgbọ̀nsẹ̀ lójú táyé àjọ tó ń rí sí ọ̀rọ̀ eré ìdárayá òun ìdàgbàsókè àwọn ọ̀dọ́ nílẹ̀ wa Nàìjíríà ti fògún ẹ̀ gbárí pé òun yóò rí i dájú pé àwọn ọmọ orílẹ̀‐èdè yìí kọ́ ṣe ìwà ìmọ́tótó nípa lílo àwọn ilé ìgbọ̀nsẹ̀ lóòrèkóòrè. Mínísítà fájọ ọ̀hún arákùnrin Sunday Dáre ló ṣípayá ọ̀rọ̀ ọ̀hún nílùú Àbújá lásìkò àbẹ̀wò tí mínísítà fọ́rọ̀
ohun àlùmọ́nì omi onímọ̀ ẹ̀rọ Suleiman Adamu ṣe sí lọ́fíìsì rẹ̀. Gẹ́gẹ́ bí ó ti wí, ilẹ̀ wa Nàìjíríà ló wà ní ipò kejì láàrin àwọn orílẹ̀-èdè lágbàáyé tí ìwà ìgbọ̀nsẹ̀ ṣíṣe níta gbangba wọ́pọ̀ sí jùlọ pẹ̀lú òǹkà tó tó mílíọ̀nù méjìdínláàádọ́ta. Dáre tún ṣàfikún rẹ̀ pé ìgbéléwọ̀n ọ̀hún wà lára ìdí tí ààrẹ Muhammadu Buhari fi gbárata kòrò ojú sí ìwà ṣíṣe gá sójú táyé tè mọ́ mímú ọ̀rọ̀ ìmọ́tótó níbàdà nílẹ̀ wa Nàìjíríà. Ilé ẹjọ́ gíga jùlọ nílẹ̀ wa Nàìjíríà léyìí tó fìlú Àbújá ṣe bùjókòó ti fọwọ́ sí dá ẹjọ́ kan èyí tí àwọn mọ̀lẹ́bí olóògbé ní ọ̀gágun Sani Abacha pé kí ilé ẹjọ́ dá ìjọba àpapọ̀ lọ́wọ́ kọ́ nídìí ìgbésẹ̀ ṣíṣe àtúngbédìde àwọn ẹjọ́ tako olórí orílẹ̀-èdè yìí lákòókò ìjọba ológun tẹ́lẹ̀ rí ọ̀hún. Ìgbésẹ̀ ọ̀tún èyí tí ìjọba gbé láti ṣàtúngbédìde ẹjọ́ ìpàsípàyọ owó léyìí tí wọ́n fẹ̀sùn rẹ̀ kan àwọn mọ̀lẹ́bí olóògbé ọ̀hún kan pé wọ́n lọ́wọ́ nínú lílu owó aráàlú ní pọ́npọ́ lásìkò ìṣèjọba Abacha. Onídàájọ́ Emmanuel Agim tilé ẹjọ́ gíga jùlọ ilẹ̀ wa ọ̀hún ló fọwọ́ sí dá ẹjọ́ náà èyí tí wọ́n gbé ka iwájú ilé ẹjọ́ ọ̀hún nù nípa jíjúwe ẹjọ́ ọ̀hún bí èyí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ̀wẹ̀, ilé ẹjọ́ gíga jùlọ náà ti wá dúró lórí ìdájọ́ èyí tí ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ ti mọ́ ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ti ṣáájú dá lẹ́yìn tó fìdí ẹ̀ múlẹ̀ pé ìjọba àpapọ̀ lágbára láti ṣàtúngbédìde ẹjọ́ ìwà ọ̀daràn tako ìdílé olóògbé náà. Àwọn lájọ márùn ọ̀tọ̀ọ̀tọ̀ kan tó jẹ́ tàjọ ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè ti pè fún gbígbé ìgbésẹ̀ kíákíá lójúnà àti dáàbòbò àwọn ògo wẹrẹ lórílẹ̀-èdè yìí ti mú orílẹ̀-èdè 14 mìíràn tẹ́bi ọ̀gbàjà fọwọ́ mẹ́kẹ́ ń bá fínra. Nínú àtẹ̀jáde kan èyí tí àjọ elétò ìlera lágbàáyé WHO fi síta ṣàlàyé pé rògbòdìyàn ogun, ipa ojú ọjọ́, ipa àjàkálẹ̀ àrùn COVID-19 ti mọ́ ìgbẹ́nusókè àwọn ohun èlò amáyédẹrùn ló ti mú àlékún bá iye àwọn ògo wẹrẹ tí wọn kò láǹfààní sí oúnjẹ tó ṣara lóore, ètò ìlera tó mọ́yán lórí àtàwọn ohun amáyédẹrùn mìíràn. Àwọn lájọ nínú àjọ ìṣọ̀kan àwọn orílẹ̀-èdè ọ̀hún ti wá pè fún gbígbé ìgbésẹ̀ tó lóòrìn lásìkò lójúnà àti dóòlà àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ tí kinní ọ̀hún kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lẹ̀ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM. Diamond FM, shining supreme. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà. Bí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, àkójọpọ̀ ìròyìn ilẹ̀ wa lẹ̀ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà ń tẹ̀ síwájú báyìí. Ikọ̀ aláàbò orílẹ̀-èdè Ethiopia ti sọ di mímọ̀ pé ikọ̀ ológun oníṣẹ́ àkànṣe ti AMRA tí wọ́n ṣe àtìlẹ́yìn fún ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Ethiopia lásìkò ogun abẹ́lé tó wáyé fọ́dún méje gbáko pẹ̀lú ikọ̀ ọmọ ogun ilẹ̀ Tigray ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní digbádàgbọ̀n wọn kúrò ní Shahai àti agbègbè rẹ̀ léyìí tó jẹ́ tìlú Tigray. Èyí wáyé níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí látàrí bí ikọ̀ Tigray ṣe dá àwọn ohun ìjagun wọn sílẹ̀ níbàámu pẹ̀lú àdéhùn alálàáfíà èyí tí ikọ̀ méjèèjì jùmọ̀ buwọ́lù lóṣù kọkànlá nílùú Pretoria láti fòpin sí ìjàkú akátá èyí tó ń bẹ láàrin ikọ̀ méjèèjì náà. Ẹ̀wẹ̀, ikọ̀ ọmọ ogun ló ti ṣáájú pè fún pé kí àwọn ikọ̀ ọmọ ológun náà fi agbègbè AMRA sílẹ̀ tí mú orílẹ̀-èdè alámúlétì Eritrea tó wà lẹ́kùn ọ̀hún. Bẹ́ẹ̀ ni ètò ayẹyẹ ìdágbére ti wáyé fáwọn ọmọ ológun tìlú AMRA léyìí tí igbákejì ọ̀gá àgbà fájọ ọmọ ogun ilẹ̀ náà ọ̀gágun Abewal Tadeze náà péjú pésẹ̀ sí. Àmọ́ ò àpẹẹrẹ kò tí ì fojú hàn bóyá ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Eritrea yóò tẹ̀lé ìlànà àdéhùn alálàáfíà ọ̀hún. Lágbọn
okòòwò ẹ̀ka àjọ aṣọ́bodè ilé wa tó wà lágbègbè àpápá ti sọ pé àjọ ọ̀hún ti rí owó àpawọlé tó tó tírílíọ̀nù kan náírà àpawọlé láàrin oṣù kínní sí oṣù kejìlá ọdún 2022 nígbà tó ń bá wọn onígègé àrà fọ̀rọ̀ jẹ̀wọ́ ní ẹ̀ka àjọ ọ̀hún tó wà ní àpápá nípínlẹ̀ èkó adarí ẹ̀ka àjọ náà nípínlẹ̀ ọ̀hún arákùnrin malanta yusuf ṣàlàyé pé owó ọ̀hún ló jẹ́ ìdá mẹ́rìndínlógún tó pọ̀ jùlọ sí bílíọ̀nù lọ́nà ọ̀rìnlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ó dín mẹ́wàá náírà èyí tí ẹ̀ka náà pa wọlé lọ́dún 2022. ìròyìn eré ìdárayá ààrẹ fún ìgbìmọ̀ alábòjútó eré ìdárayá lágbàáyé Gianni Infantino ti gúnlẹ̀ sórílẹ̀-èdè Algeria ṣáájú ayẹyẹ ìṣíde ìdíje fáwọn ikọ̀ agbábọ́ọ̀lù lábẹ́lé ní ilẹ̀ adúláwọ̀ léyìí tí yóò wáyé láàrin ikọ̀ agbábọ́ọ̀lù olùgbàlejò àti ilẹ̀ Libya ní ìrọ̀lẹ́ òní ní pápá ìṣeré ti Nelson Mandela. ààrẹ fún àjọ FIFA ọ̀hún Gianni Infantino fi ìdùnnú rẹ̀ hàn lẹ́yìn tó gúnlẹ̀ sí orílẹ̀-èdè tó wà ní ẹkùn àríwá ilẹ̀ adúláwọ̀ ọ̀hún. ẹ̀wẹ̀ ìdíje tàwọn agbábọ́ọ̀lù lábẹ́lé tọdún 2023 yìí èyí tí orílẹ̀-èdè Algeria gbàlejò rẹ̀ ló jẹ́ àkọ́kọ́ irú ẹ̀ níbi tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù 18 yóò ti máa fi àgbà hanra wọn lẹ́yìn tí àlékún dé bá iye ikọ̀ agbábọ́ọ̀lù ọ̀hún láti 16 sí 18. àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ ṣùgbọ́n kí n tó máa lọ ẹgbẹ́ àwọn kókó tá a ti mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. àmọ̀wá sí ti gbọ̀nyìn lọ́sàn-án tòní wípé ààrẹ Muhammadu Buhari ti ké sí àwọn aṣojú ilẹ̀ òkèrè láti má ṣe tojúbọ ọ̀rọ̀ ètò ìdìbò tọdún 2023 yìí. bákan náà látún jẹ́ kẹ́ ẹ gbọ́ wípé igbákejì ààrẹ ilẹ̀ wa tẹ́lẹ̀ rí Alhaji Atiku Abubakar ti gúnlẹ̀ padà sórílẹ̀-èdè yìí. nílẹ̀ òkèrè àmúwá sí ti gbọ̀nyìn pé orílẹ̀-èdè Ethiopia ti ní àwọn ikọ̀ ọmọ ogun ẹlẹ́kùnjẹkùn ti digbádàgbọ̀n wọn kúrò nílẹ̀ Tigray. ní abala ìròyìn okòòwò ajẹ́kẹ́ gbọ́ wípé àjọ aṣọ́bodè ilẹ̀ wa lágbègbè àpápá ti rí owó àpawọlé tó tó tírílíọ̀nù kan náírà lọ́dún 2022. lábala ìròyìn eré ìdárayá àmúwá sí ti gbọ̀nyìn lọ́sàn-án tòní wípé ààrẹ àjọ FIFA Gianni Infantino ti gúnlẹ̀ sórílẹ̀-èdè Algeria níbi ayẹyẹ ìṣíde ìdíje tàwọn agbábọ́ọ̀lù lábẹ́lé ní ilẹ̀ adúláwọ̀. àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní ọ̀hún kò ní jù báyìí lọ lẹ́ẹ̀kan sí kí n tó dánu dúró ẹgbẹ́ àwọn iṣẹ́ tá a ní fún yín yìí. ǹjẹ́ mọ̀ pé ehoro àti ẹyẹ ayé kò tọ́ ni wọ́n lè rí ohun tó ń bẹ lẹ́yìn wọn láì wo ẹ̀yìn wò. ọ̀rọ̀ iyebíye Diamond FM tòní Diamond FM sọ lónìí pé máa fi ìgbà gbogbo rẹ́rìn-ín kí o sì tún rí i dájú pé o fi àwọn onírò dùnnú yí ara rẹ ká ní ìgbà gbogbo. láti fi èyíkéyìí ìròyìn tàbí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn lè ṣe wá létí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Abíọ́dún Akínwùmí ni olóòtú àkójọpọ̀ ìròyìn ilé wa fún tọ̀sán tòní. Ọ̀lànrẹ̀wájú Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétí gbọ̀ yín ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí kàn níyìn tó tàwọn yọ̀ akójímọ̀ olóyin tòní ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ẹ̀. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. fún ọ̀kan òjọ̀kan ètò tó gbámúsé ìròyìn tí ó fi gbàkànbọ̀kan nínú láti ilẹ̀ yìí tó fi dókè òkun Diamond 88.7 FM ọba òkè ló dirí ẹwà fákùkọ.